Ẹ káàbọ̀ padà nínú ẹ̀kọ́ tí ó kọjá a ṣàlàyé finite set, infinite set àti universal set. Nínú fẹ́ràn eléyìí tí ẹ̀ ń wò yìí, a máa gbàgbọ́yé subset àti àwọn ọ̀nà tí wọ́n pín sí gẹ́gẹ́ bí proper subset, improper subset àti trivial subset. Ẹ mú gègé yín, ẹ mọ bá mi ká lọ. Nínú àwọn àpèjúwe mìíràn tí mo fẹ́ ká gbọ́yé tí a sì mọ lò òun náà ní kíni òun là ń pè ní subset. Tá a bá ní nọ́mbà sẹ́ẹ̀tì kan jẹ́ subset mìíràn, a já sí pé sẹ́ẹ̀tì yẹn gbogbo àwọn tọ́jọ́ mọ ẹgbẹ́ rẹ̀ á máa rí nínú sẹ́ẹ̀tì yẹn. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìn tí èmi tó bá jẹ́ 1 2 3 4 5 tí bí mi tó dẹ̀ sì jẹ́ 2 3 4 so ti yá báwọn, a já sí pé máa sọ pé bí yìí o subset A ni torí gbogbo tó wà nù B ìmọ̀ rí nínú A so ti yé báwọn, so ní tó wà nù B ìmọ̀ rí nínú A. Kódà B yìí nìkan kọ́ ló lè jẹ́ subset A o, mo tún lè kọ sẹ́ẹ̀tì míì tó jẹ́ C tó yẹ pé 1 ló ní, tó yẹ pé element kan la ní báyìí bí 1 báyìí tàbí ẹmọ́jì ọ̀dà kágbé bá kọ 5 ó ti yá mọ̀ pé ní singleton set máa padà ṣàlàyé nsàlẹ̀. Ẹ rí i pé tá a bá kíyèsí C yìí náà 5 ni ó tún wà nínú A, subset lòun náà mo rò bó ti yẹ bá ń sọ a máa pè ní A is a subset of B, C is also a subset of B is a subset of A, C is also a subset of A. A máa wá pé A ní superset ẹ pé tó bá ní superman òun náà lọ̀gá. Ibi tá a jẹ́ pé a ti ń rí gbogbo wọn yẹn ká gbàláyé kan yé subset wa lè pín sí méjì o. A ní proper subset, a dẹ̀ sì lè ní kíni o, a lè ní improper subset. Ẹ pé tẹ́ bá wọnú àwọn ìwé mìíràn tí wọ́n bá fẹ́ kọ subset wọn, ẹ pé mi báyà ní B is a subset of A, ẹ gbọ́n mọ́ ń kọ báyìí B is a subset of A. Ìtumọ̀ náà ni pé tí mo kọ yìí náà ni pé B is a subset of A, wípé n tó wà nù B mo lè rí nù A, so ti yẹ báwọn subset nìyẹn. Tí wọ́n bá fẹ́ kọ power set wọ́n lè kọ pé A báyìí, so ìtumọ̀ náà ni pé kí ni o gbogbo tó wà nù B yẹn á tún rí nù A, pé A náà ni kí ni power set. Ṣùgbọ́n tẹ́ bá tún kíyèsí náà wọ́n tún lè kọ báyìí, wọ́n lè kọ pé B A subset náà ni wọ́n mọ̀ ń pè. Kí wá ní ìyàtọ̀ rẹ̀ òun náà ni mo fẹ́ ṣàlàyé. Ẹ̀hún náà pé a ní proper subset a dẹ̀ ní improper subset. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ wa o. Nígbà mo tún ní A mi kó jẹ́ 1 2 3 4 5 ṣé mo lè sọ pé A náà jẹ́ subset A? Is A subset of A? Pẹ̀lú òfin ẹ pé nígbà tá a define subset à ń tabá kọ pé nǹkan kan jẹ́ subset nǹkan kan òun náà tó wáyé pé tó ń bẹ́nu set yẹn a lè rí nínú set yẹn A mi nì B mi nì àbí bí ó mọ̀ jẹ́ subset yẹn torí gbogbo tó wà nù bí mo lè rí nù A. Ṣé tó wà nù A ṣé mo tún lè rí nù A? Tó wáyé pé tí ń bẹ́nu A náà ẹ pé mo tún lè rí nù A padà a máa sọ pé A is a subset of A náà. Ṣùgbọ́n A ò ní mọ̀ jẹ́ proper subset. Ẹ pé nísìnyí báyìí a ti ṣàlàyé tá a gbọ́yé tẹ́lẹ̀ ni pé kí ni o tá a bá ní subset kan tá a bá ní nǹkan kan jẹ́ subset kan ẹ̀hún náà pé tá a bá ń ṣàfiwé rẹ̀ ní ẹ̀gbọ́n àtàbúrò a já sí wípé èyí tó jẹ́ subset yẹn sábúrò ni ó mọ̀ jẹ́ àbẹ̀gbọ́n ẹ rí i pé àbúrò ni ó mọ̀ jẹ́ sí èyí tó jẹ́ superset gẹ́gẹ́ bá ṣe rí inú B ẹ́límẹ́ǹtì 5 ni A ní ẹ́límẹ́ǹtì 3 ni B ní ṣùgbọ́n gbogbo tó wà nù B ló wà nù A àjá sí pé A ṣàgbà B. Ṣùgbọ́n tẹ́ bá wọ́n bíbá yìí náà ní sí wọn A náà tàbá ní A náà jẹ́ subset of A. Àjá sí pé a lè fi gbogbo ẹnu sán tán pé kí ni o A jẹ́ ẹ̀gbọ́n A tàbí A jábúrò A. Mo bó ti yá bá ibẹ̀ ń ní kí ni o ibẹ̀ ń ní ìpínyà ti wà pé láàrin proper subset. Àjá sí pé a lè sọ pé A jẹ́ proper subset of A. Òun náà ni pé nínú tá a sábà mọ̀ tá a fi mọ́ sọ pé proper subset pẹ̀lú àlàyé tí mo ṣe pé ẹ̀gbọ́n àtàbúrò a lè fi ròyìn rẹ̀ ajá sí pé òní mọ̀ jẹ́ proper subset of A. So ti yé bá A ó mọ̀ jẹ́ kí ni improper subset of A.
nínú àwọn ìwé mìíràn tí A bá jẹ́ improper subset of A òun náà ni pé gbogbo tí ń bẹ́nu èèyàn tàbí tí máa ń pé B is an improper subset is an improper subset of A òun náà ni pé gbogbo tí ń bẹ́nu B yẹn òun náà ló dẹ̀ ṣe kí ni o òun ló wà nù A so tí yé bá tí bá ní nísìn A mi ó jẹ́ 1 2 3 4 5 gẹ́gẹ́ bá ṣe mọ̀ tí B mi náà bá jẹ́ kí ni o ẹni pé nǹkan kan náà ló wà ń bẹ̀ ọ̀nà ìgbà tó wọ́n kò ní ìtumọ̀ ẹni pé nǹkan kan náà ló wà nù B nǹkan kan náà ló dẹ̀ ṣe kí ni o nǹkan kan náà ló wà nù A náà a jẹ́ sí pé mo lè sọ pé A mi is an improper subset of B ní màá wá kọ́ báyìí ìtumọ̀ náà ni pé kí ni o ó tún lè jẹ́ pé yàrá pé wọ́n tún ní nǹkan kan wọ́n jọ jẹ́ pé nǹkan kan náà ló wà nù wọn tó bá jẹ́ pé n tó wà nù A òun náà ló wà nù B a máa pè ní kí ni o improper subset a jẹ́ sí pé pẹ̀lú àwọn àlàyé tí mo ti ṣe síwájú ní subset o ti máa gbé subset yẹn a jẹ́ sí pé mo lè gbọ́ yé sí proper subset mo dẹ̀ sì lè gbọ́ yé sí improper subset kí wá ní proper subset yóò máa jẹ́ pé kí ni o tó bá jẹ́ pé gbogbo ọmọ ẹgbẹ́ B tó bá wà nù A ṣùgbọ́n a máa rí kan nínú ọmọ ẹgbẹ́ A tí ò sínú ọmọ ẹgbẹ́ B gẹ́gẹ́ bí àpèjúwe ká pé C mi nísìn òun wá jẹ́ 3 4 ajá sí pé C òun mọ̀ jẹ́ subset of B bá a sì mọ̀ kọ́ subset C yóò mọ̀ jẹ́ subset of B torí pé gbogbo tó wà nù C òun náà ló wà nù kíni o B ṣùgbọ́n a máa rá àwọn ẹ́límẹ̀ntì kan tó wà nù kíni o tó wà nù B tí ò sínú kíni o tí ò sínú C ẹlẹ́kùn sàgbálà èèyàn yé so ajá sí pé inú ọ̀nà míì tí wọ́n tún mọ́ ń gbà kọ proper subset náà ni pé wọ́n lè kọ pé C tó bá kọ sí kọpì wọ́n á fagilélẹ̀ ìtumọ̀ náà ni pé kí ni subset ní tòótọ́ ṣùgbọ́n kì í ṣe kí ni o kì í ṣe improper subset so proper subset ni ẹlẹ́kùn sàgbálà yìí tó wà láàrin proper subset àti kí ni improper subset